gbadura ni oruko Jesu ti Nazareti gbogbo en to ba ngbo ohun mi owo Olorun ta npe ni iyanu owo yen ko sawari e amen. Happy glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan je ti Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi mo gbadura bi won ba gbagbo owo Olorun ati agbara re o ma wa ori oruko Jesu amen owo tun Olorun o ma gbe osoke amen wa ri ran lowo wa ri anu owo ni bori e Jesu Oluwa wa amen oruko mi ni apostle Dr. SMO Mustafa JP baba se bi oba lati ijo Seed of Golden Church Land of Reality ti olujo wa ni Gbarimu Idiobi Airport area ni ilu Iba on ko ni dadura so that you know that you need that prayer. Obene kan. As a particular woman. Obi omo mefa. They bought to 6 children. Akobi en je bisola. The firstborn is Desola. Abike en je Laiwola. The last one is Laiwola. Ongan je Idowu. And the name of that woman I said is Idowu. But omo mefa. Those 6 children. What if you are missing one? They have put marks on those 6 children. Hey, you can know one. It's only one of them. No, she said. That is working. So around Omaru Toku. The other 5. What do you know? What they can we? And they are educated. It can woman no. It's only one that they don't go to school. Obeni yangu no bagay. That woman is here. Hey. He. Eduba. That way. Mommy. Mommy. Kilo ruko akobi. Bisola Abi kan Olayiwola Gbadagbara Olorun de Sa Ere lo kawe ninu omo yin Amenye da Omo lo kawe Eh Egbo teyan ba to omo marun tan graduate When you have 5 graduates in your family Se bo se ko ni ni Is it how it's supposed to be With 5 graduates Eyin e wo Just look at her Graduate Graduate 5 graduates Egbo enikan wa ti se. Now only one is working. Eni to se. Se eru mero lo fa dani kan pe. How many thing will he carry? Uniform. O wo mo ri pon your uniform. Is that what lo se? Migration ni. Hey! Tori mi bere baba tori mi bere. Wo bi? Ma look here. O rorun fun mi. Very easy. Lati so gbogbo story fun yin. To tell you all these stories. O je nkan kan. Nothing. Apere internal call. That is one of the how to recognize internal call. What if you are jailed? You have been embattled. Eh? You have suffered. Wait. That go for me lo run yin. Please help me. Bansi. Thank you Orun shi. Mama, esi gele yin. Bomba o. Regegegegegege ragagagagaba ni pa ororo ta fi yan me ni mo tu o sile mo pa egun yen re ati epe si jagun laye re wo ma ya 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 wo ma ya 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 Olorun awon Olorun Oluwa awon Oluwa en to ni gbogbo ipa ati agbara ko se to dabi re mo gbadura ni oruko re fun gbogbo eyan to npo ohun mi loni ohun ti mo wu ni wi pe gbogbo agbara to gbo rin ajoju o to lo fe ko ba rin ajo re loruko Jesu eje odo agutan o ma koju ija si won amen ti wa gba idalari amen Jesu Oluwa wa amen e kaabo si abalala rojide e ba wodo yin alawo lo wa nbe apostle ba se pari wi oro lana enikan kan pe ni gangan elo baba se bi oba mo fe ba soro ojo nro mi ti yawo le mi o gbogbo si tirun mi lo mi ti kun ah mo ni nkan ade ba yo apostle n ta ri gbonu o ala ni itumo olun fe loju ala be ni sir oh my god iranse yen ni lo adura ti omi ba yawo le
ni oju ala o tumo si pe iji eru tele ni o tan penu iwo lo o nigba agbara oko won owo le onile gan ni o nigba tete ya lo ka samneti wa si omi oya ko fi won gbogbo ile re fi sodiabo yi ile re ka pelu oruko Jesu ni igba meje mo gbadura gbogbo ipinu esu ati ipinu ota eje Jesu oya ko pare amen ko da segun amen ba fun godon yin le bi evangelist kilo wa nbe daddy iranse kunrin kan lo lalai kilo we o ni ibi to ngbe ibe na ni iranse olorun kan ngbe iranse olorun yi wa pe ohun pe ko wole lo ko lo kowo wa ohun si ri apo kan naira ati 500 naira olorun ti ko wa ba baba pe owo re o iranse olorun ba yari mo lowo pe rara o 4000 lowo ohun o afi bo n gbowo n dandan eyi lo n bebe bebe to so fun so fun si toju mo fi mo o to n to sele ni pe irin ajo kan bo ni waju re to je pe won ran ona ni sugbon ki alagbeda ko mo ba wo arin ni owo te eyan o je kan mo ba so pe ke eyan ma susan sugbon kaka wa nbe to dara pupo yen ni pe o pada sokun ni oju ala eleyi yo pada fun oni ayo ati igega ninu irin ajo re sugbon irin ajo to ba lo ise to ba dawole ise to ba introduce e si elenu jo meta yi ko so ra daada ko de gbadu agidigidi loruko Jesu ogun ayo ni gori e amen rojide se jabele kan wa nbe apostle eri pe ngba nbe onu studio bottle water mo fi pade yin alaranse lo fa o tori inu agbara bayi lo ti nwe awon olopa si tun arrest e mo bi ati gbo awon tojo nwe inu agbara loju ala eleyi ni o ni do adura number 1 se wari agbara e je tu daada te ba wo ninu agbara ona meta ni ikan wa to dara ti omi ton wo ti o ba ti mo lara ti o po ti je pe omi yen neat iyen tumo si ibuku ti omi yen ba doti iyen tumo si ipenu ota to ba wa je wi pe iyen luwe ninu e abopo mu gbogbo eleyi ko se to dara nbe e to wa bu ni pe olopa to wa arrest won o mi pe awon eyan kan bi gang kan bi pejopo kan bi ipade kan won ma pe o ko wa darapo mo won lati se o ko ba danwo iwo loko ba won to ku tori pe leda re ko fe nkan be loruko Jesu ogun aye oni bori e amen o gba du afun gbo en to gbo mi ni oruko Jesu ti notarity gbogbo ipinu ti ota ni ipinu ti Jesu ni ipinu ta won bi ni nitori oro re loruko Jesu eje o dagba ko pare amen o ni wo amen o ni ja amen aye oni mu amen o ta oni mu amen wa dura amen Jesu oluwa wa amen Ni oruko Jesu ti Nazareti gbogbo en to ba ngbo ohun mi owo Olorun ta npe ni yanu owo yen ko sawari e amen itan kan wa lenu re ti o te Olorun loruko Oluwa loni o pin ko de bayi tan yen amen wa rohin ayo amen Jesu Oluwa wa amen je ka fara bale dada to mo fe ran oro saye e mo fe ki tere ko yi pada mo fe ko ni testimony mi fe ko je aladu alakisa mo fe ko gbo ohun Oluwa ati awon oro ase re demura nitori pe Olorun ma gbo ti e bi Oluwa ti nbe ti emi re wa ne waju Oluwa en ti emi do aye re ma fo amen mo ni aye re fo amen mo ni aye re fo amen mo ni aye re fo amen eja lo tarata sinu we mi mo mo wa no we di tarano mi a o bere ni chapter 28 ese ketala ni ketimu kilo wi Oluwa yo si fi o se ori now bibeli wi pe ohun Oluwa ma fi o se ori gbo mi dada bo fe so nkan tan pe ni ori ori Jesu gaga fura re ni ori fun ijo be gege ni okunrin je ori fun aya re iwo to je okunrin to je ori sugbon ti o lagbara lati toju ile ti o lagbara lati kaju aye se ori ni ebe yen o lati gbadura ki oruko re ko le ro iwo to je ori o ye ki oruko re ko le ro
ni mo tin ko fara balẹ lone opolopo obirin be to je pe obirin bi okunrin nigba ti o suru olowo fun o obirin bi okunrin ni o o fe nawo o re yan to ke ba o fe sanwo mo school iwo nikan na ni ko si olu olowo fun o iwo lo di amure to mu ara re giri pe obirin bi okunrin ni mi bo ni awon obirin be to je pe obirin bi okunrin ni won iwo ni mo ba so to ba ti gbọran leni to de tele oro olohun itan re gbodo yi pada ori ni mo ba so eye te je ori ori fun inu ile ori fun idile ori ni ebi kana ori ni adugo ori ni ilu eyin ni mo ba soro e joko dada e gbo mi olohun fe da soro e sugbon ta ba pada si ese kene ni 28 yen wa gbo to wi ke lo wi yo si se bi iwo ba farabalẹ gbo ohun oluwa olorun re ti iwo ba farabalẹ gbo ohun oluwa olorun re ohun eleda re nigba to ba kigbe to ba farabalẹ lati gbo yes lati ma kiyesi ati se ase re gbogbo lati ma kiyesi lati ma se ase re gbogbo ibi ti ero ti wa niyan ele ka so pe ah dadi mo tin gbadua mo tin gbadua mo tin seleyi mi ori yi pada kene ka o sele mani check yourself iwo gan funra e o lati check ara e e gbo kan ti paul wi ni a ko le wa ninu ese ara kane ki ore ofe olorun po se ti ya ba n gbadura ni gbogbo igba ti ya si n gboni ruru wa we mo ti ya ko ba ja wo kuro ninu ese inu olorun ko le eye yo si wa ese ni egon orile ede o ododo ni gbe orile ede ga so ti ja wo kuro ninu ese awon majemu won iko ba le se mo lara ko ba le jeyan o ti gbo le ti pe bo ti le ri o se ki lo fa ti le ri o fi se gbogbo eko lo ta gbogbo eko logun ogun ara ele gan buru jai afowo fa elomi olohun se ohun rowo bo gbogbo o don ri ohun waste e na ni wo bo se ma waste e won na fo fura e o lagba na lagba na won owo to mu fura ara e to na jade to mu to na jade iyan na pe ni squadra o polo sora dada mo wasting to ni ko sumo olorun ko sa fun ese gbadura lakoko to wo ati akoko ti o wo awon imara yen ni bi iwo ba farabale lati gbo ohun oluwa re awon ebukun won yi yo je ti re yes ti mo pa fun oni oni o je oluwa olorun re yo gbe oga ju gbogbo orilede aye lo bo tun beri wi oluwa olorun yo gbe oga ju gbogbo orilede aye lo ese lege orilede or nigeria bi ti ri kilo ro bo fa ese bere ai beru olorun o bere lo todo won lori awon to wa loke won de ko wa sisale gbon titi kan awon odo loni everybody owo jiji any how money ko sa ti wa se nto olorun fe ni o ni lati ronu jinle ko pada sodo Eledumare ti awon olori o ba ronu ka pada solo Olorun ka ko ese sile ki won sa pada leye satani Olorun nikan ni olugbala ese ni egan orilede o yo gbe oga ju awon orilede aye lo e lo si awon orilede ti Olorun gbega e lo wo won daadaa ẹnu wọn dada ìbẹ̀rù ọlọ́run ní ìpilẹ̀sẹ̀ ọgbọ́n yes. gbogbo ìbùkún wọ̀nyí yóò ṣe sórí rẹ. gbogbo ìbùkún wọ̀nyí pátá yóò ṣe sórí rẹ yes. yóò sì bá ọ. bí ìwọ bá fetí sí ohun olúwa ọlọ́run rẹ yes. ìbùkún ni fún ọ ní ìlú. now bí bẹ́ẹ̀ pé ìbùkún ni fún ọ ní ìlú yes. ìbùkún ni fún ọ ní ọkọ. bọ́ ọba wà lóko ó dẹ ní ìbùkún kò dìgbà tó ọ dé city kọ́ ọ tó di ńlá ẹlòmíràn ó wà ní city kọ́ bẹ́tà tó wà ní village ó bẹ́tà tó wà ní city bẹ́ẹ̀. ìbùkún ni fún ọ ní ilé
ibuku ni fun ni oko. Yes, ibuku ni fun omo ilu re, omo to obi na ibuku ni fun won. Yes, ati eso ile re, ati eso ile re, ati ru owo si re, ati ru owo si re, ati ibisi malu re. Dadu o gbo mi dada, gbogbo to ba se tire pata ni olorun ibuku se tan lati ibuku fun. Mo ni opolopo awon eniyan ti mo ti gbo ohun won papa nigba ta wa program ni ojo Monday ni ilu Ilorin. Oh my God, mo gbo awon eniyan ti won so ti Olorun se ninu aye won pelu igbagbo won nigba ti won sumo Olorun. Alagbagan ti e so pe to wo ba nbe lowo eniyan nte eyan ma nfowo se wo Femi je ki gbo ohun ma yen ti mi oya je ka won eyan ko ri video e kan le mo pe otito ni mo nbo. Emi honorable Nicholas Ojo Alokomaro, eri ti mo ri gba ni se bi oba o po gan lati emi ni akata ofa akata ogbomoso, eri ti mo ri gba ni se bi oba po gba te ba mo mi tele mo to bi bamba gbogbo orun gbogbo everything arun buruku ni nigba ti baba bere prayer fun me. Itori mo ma communicate won lori phone ti a bere prayer fun gbogbo everything gbogbo iwa buruku jo se mo pe ngbo owo ba wa owo ti mo ma lo si chemist every month tele tele o ti pare o ti ku nbe o je pe ko si e ko si ru aye ifo ti mi o le fo ko si ru bi ti mi o le rin de ko si gbogbo ti mi o le se se lai lo ke oyinbo kaka to si je pe awon pharmacist mi doctor medical doctor won bi mi lere pe awon ori e le ri mi mo e je Jesus ti wo mi so Olorun se mo pe e je Jesus mo pe e je Jesus mo pe e je Jesus gbogbo iwo ti aisan gbowo lowo re lati o ni lo loruko Jesus ko ni lagbara lori e ma aisan yen ko pare aisan yen ko pare aisan yen ko pare ya para ti bibeli e lo mu ninu Deuteronomy yen na ni sori ta ba bo ma ko je ni olola Deuteronomy ba mi wori kejo ese ikeji dene ogun e gbo o ti bibeli so o se tan lati ran lowo loni ti tere fe yi pada e ba mi ka kilo wi sugba ki wo ki o ran ti oluwa larun re ma gbagbe o ma gbagbe o iwo omo eniyan iwo ori mo ba soro ise yan pa dola be ni. Yes, nitori pe o ni o fun ni agbara o lo fun ni agbara lati ni oro to ba fe je eyan laye agbara olorun ni o la ma fi se program lo la o gbodo ba agbara ti ori re o fi nitumo pe iwo ni ori to fi je eyan agbara olorun lo je be tori pe nigba ti o ba le pati je ori be ni awon kan le pati je obo eniyan lo je be so gboro je aladua ko je alagbara koko ise sile ma yen so gboro kan oni te eyan ba lowo lowo e sa lo re honorable ni won gbara won be ni honorable ni won ni ba ti awon ni owo lowo won ni se mo igbete eyan ba lowo lowo pe obere le yen ma nko owo fun rara te eyan o ba mo olohun niyan. That's what I'm saying. Ki se gbogbo owo re lo mo ko si igbo o gboro ni plan lori kan tolo se for plan for your future. Mo gbadura bi Oluwa ti be ti emi re wa ne waju Oluwa eni ti emi duro ibuku e ro tele loruko ji o ma so kale fun o. Amen. Number 2 o ma ni gbagbo omo bere kan ni gbagbo. Oh my God, o ni gbagbo e to kun ohun atoko e won de fun so kan bibeli pe eni meji abi eni meta to ba fun so kan Olorun o se omo yen o so nipa e. Mo fe ko gbadura ninu program ki family e kule e jo gbadura papo e fun so kan ohun ti e fe ki Olorun ko se fe mi je gbo wo bere yen dupe lowo Olorun baba se bi oba Olorun alaye ni baba nsin in so Olorun oku ni February mo so fun oko mi mo ni bere ohun kan ko sinu paper n to ba fe ki Olorun se fun e ni February oko mi ni o fe ra moto to tobi dara to wa oke o wa ko wa lo mu ju e osu kefa won so wi pe o si kefa ti jina ju ti bo igbagbo ti o to lodo ti ti temi o sa ni ki ba n fi osu kefa kale Oluwa mo dupe ni igba to di May
Olorun de se owo yen o de ra moto o ko mo owo kan mo ro mo se se je moto yo ba pe mi pe lo ba mi wa moto mo ba pe aburo mi emi ataburo mi a ba sa wa moto yen o de ra Toyota Camry to wa o wow erikeji o le kere sugbo ko kere loju titi temi mo wa ni online ni ojo yen baba wa so yi pe gbogbo yin te fe ri ibukun ninu account yin te ba ti nigbagbo bo ba ni oluwa mo nigbagbo mo sare wonu de shop mo mi mo duro si lojo yen mo wa sare lo mu ATM mi mo se gbadura si tan ni aro ni kan bi 10 ni mo se gbadura si temi pa to wa di kan bi 5 ase won ti send 15000 sinu account mi emi o meni yen wa pe mi pe se ori pe mo send message si account re mo se WhatsApp onira ki lo wo bi mo se wo bayi o di 15000 mo ni eh olorun baba se bi obo se o eh egba ire o jiji to expect loruko oluwa mo so fun pe ire yan wole wa o ma bere yan o ni wole so boko to nkan o ni sugun o mo pe olorun se o la fun 15000 naira beyin o ba ni 500 naira lowo ta ba buyan ni 5000 eni yan lo mo pe owo yan wulo ni igba ti o wole wa a mo riri olorun e gbo mi ojumo re o lo to ko se lawa sugbon ko si ntolo wo ni se o ni ti ma le lati mo de ko mo bo si a mo le ni bi woli ni mo soro ire o ko se to ba do ninu loruko o wa te oro wa Jerusalem kekere sidon plus Jerusalem kekere sidon plus ibele mi olorun bin da bira gbogbo eyan e bi omi yin lowo enikan ni ki la fe fun mi se gbe lo right asele leyi bi o ba ti ri amete lato ni lo oju ayeye re de amen oju ayeye re de amen o oju ayeye re de amen oni ni ojo kewa ninu osu keje gbogbo eni to samida wa loju ayeye amen e ja poruko jesu lekan emi mi mo lekan oluwa ta leni tin di mi lowo ti o je loju ayeye eju oja were o ya fu o oluwa jesu oluwa jesu oluwa jesu emi mi o ta leni tin di lowo ti o je loju ayeye lori Facebook e ba mi share program oni lojo kewa e share pe ten times gbogbo eni to share da bi oluwa ti be temi e be like e loju ayeye amen gbogbo eyi ten ten like gbogbo eyi ten ten lo bi oluwa ti be temi e be like oju ayeye mo ni ko fara amen e ja gbadu eni ogun ologun ti be lara mi ti o jaye mi o share jade lara mi o ya du o oluwa jesu Facebook ibe e mo ke eye wa wa gba eye wa wa je loju ayeye e ja bole o ja dua o pa jesu o pa jesu o pa jesu e mi mo eye wa wa gba ara mi ju je ri kore se e ja bole ja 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 jari kan re gbese gbogbo eyin te samida owo yen jabole amen ah owo yen jabole amen ah owo yen jabole amen ah owo yen jabole amen epe tin sin wa kiri ti o je kari kan re gbese epe tin sin wa kiri ti je kin ko nira epe yen oya ina shibole amen o ina shida amen ah ina shida amen gbogbo eyin te wo mi laaro yi Tete ba mi share tete to like e se bi oba amen a e se bi oba amen a le se bi oba amen e
mo gbadura fun gbogbo eda to lanfani lati wo mi nibi kibi to wo wa inu le lo wa ni sara ni se loruko Jesu orun ma gbe odide ameni de ojiji loruko Jesu o ma wonu aye re agbara ba loruko Jesu o ma fon lori se re loruko Jesu o ma ra anu gba angeli ran lowo loruko Jesu o ya ko gbe se re dide bi loruko Jesu ti sagbara wa ameni sare pariwo mama baba to wa ninu le o pariwo olorun gbedi de o gbe se ni dide gbedi dide fun ran me sara gwa ni a ma pari adura yi ma gbagbe omi ti a nse lo lowo ola ni o wa si apa kan ma ya si mimo leyin na a wa ma won ti o sele ni ola itan re godo yi pada
Olorun gbọdọ iya o lenu. Amen. Orilede Nigeria gbọdọ gba iya nu. Amen. Ile Yoruba gbọdọ gba iya nu. Amen. Fi a ma joba. Amen. Lo pe bolo ma joba. Amen. Lo pe bolo ma joba. Amen. Wa de se bi oba. Amen. Be ni yo ri. Amen. Jesus Oluwa wa. Amen. Kono ba sile fun ebe adura ati ibere 070-4178-0219. Send the message sori eleyi 080-820-8888. Loruko Jesu wa ri anugba. Amen. Bi Olorun ba fi si olokan lati se on ko fun ise iranse yi ko number sile 30-32-67-02-85. Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank mo gbadura gbogbo eyin te support ise ni ona kona to ko ma gba lati support e emi gbadura fun won ni oruko Jesu orun ma support aye o ni dani kan wa eyin oni da mewa orun bu pa ma si fun kokoro ajenu ko gbina wa ri anugba o ma dara fun won lo fe se ti o ti sagbara anu ma dide saye okore abale Jesu Oluwa wa eyin olojo ebi ati e ten se wode na ni fast free emi gbadura ni oruko Oluwa ojo ebi ijo ojo ayo fun ojo ogo ojo ibukun ati asiyori loruko Jesu anu ma wa ori oruko Jesu mo lo ma wa ori igbe yawo e ma letuma gbogbo ton fe le igbe yawo oro ase fun o de ma dara fun e se bi oba e ja kore fun won. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Ni oruko Oluwa to daye ati oruko ari anugba. Amen. Mo ya pere gbagbo re si mi won. Ni oruko Oluwa orun ko ya si mi ma. Amen. Eje Jesu ya ma san ni. Masan. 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 Eje Jesu ma san. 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 Ise agbara yo o ya ko sele. Ogun ni bori e. Mo ya me yen si mi ma bayi. Ni oruko Jesu orun ko ya si mi ma. Gbogbo ami awon agba ti nbe lara re. Loruko Jesu o ya ko pare. Gbogbo ami awon agba. Loruko Jesu o ya ko pare. Gbogbo ayo ni bori e. Wa leke sa. Jesu Oluwa wa. Amen. Lagbara Olorun ola la to ma pare omi yen ta de di lilo. Gbogbo ami ti o jo orore ami yen gboro pare. Ona gboro la fun o. To na toju omi yen daada ni ona la ma pare e bo de mo pe to daye ati orun to da ile to da aye to da gbogbo loruko Jesu o ma fun o ni isegun ibi kan be to je ileri ayo o gboro se loruko Jesu o ma se mo lara to ba wa di ona a wa gbo omi yen pade ni inu ise be ni a wa se bo ti se a de bi o ti ri en to da aye ati orun loruko Jesu o ma be owo. Amen. Be ni bo lo ma be owo. Amen. Wa de se bi oba. Amen. Jesu Oluwa wa. Amen. Fi igbagbo koju se nikan so fun pe ibi gangan le